Bọ̀ bí a ṣe ń tẹ̀síwájú nínú ètò ìdánilẹ́kọ̀ọ́ wa. Ní àkókò yìí, nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí, kí ni dòdò? Dòdò ni irúfẹ́ oúnjẹ kan tí a máa ń jẹ. A lè jẹ pẹ̀lú ẹ̀wà, a lè jẹ pẹ̀lú ìrẹsì. Mo fi dòdò jẹ ìrẹsì. Mo fi dòdò jẹ ìrẹsì. Dídùrù. Nínú ìsìn orin tí a ṣe kọjá, Ọlá ló tẹ dùùrù fún wa. Nínú ìsìn orin náà, Ọlá ló tẹ dùùrù fún wa nínú ìsìn orin náà. Dókítà, dókítà. Dókítà ni oníṣègùn òyìnbó tí ó máa ń ṣètọ́jú aláìsàn. Dòjé. Mo pa koríko fún àwọn ẹran mi pẹ̀lú dòjé. Dòjé ni oríṣi ohun èlò kan tí wọ́n fi irin sí orí rẹ̀ tí a máa fi ń gé koríko, Mo pa koríko fún àwọn ẹran mi pẹ̀lú dòjé. Mo lo dòjé láti pa koríko fún àwọn ẹran mi. Dọ̀dún. Ṣọlá ra ìlù dọ̀dún fún ilé Ọlọ́run wa. Ṣọlá ra ìlù dọ̀dún fún ilé Ọlọ́run wa. A tún lè wí pé nínú ètò ìsìn orin náà, wọ́n lu ìlù dọ̀dún. Wọ́n lu ìlù dọ̀dún. Bí a ṣe lè lo àwọn ọ̀rọ̀ wọ̀nyí ní gbólóhùn láti fi kíni wọ́n jẹ́ nínú èdè Yorùbá hàn, òun nìyí. Alifábẹ́ẹ̀tì kẹta nínú èdè Yorùbá tí a pè ní D, a ti fi D ńlá hàn wá, a fi D kékeré hàn wá. A sì ti ṣàlàyé fún wa síwájú wípé àwọn alifábẹ́ẹ̀tì yìí tó jẹ́ kékeré nínú àárín àwọn ọ̀rọ̀ ni a máa ń lò. Nígbà tí a máa ń lo ńlá àwọn ọ̀rọ̀ wọ̀nyí, D ńlá láti fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ orúkọ tàbí ìbẹ̀rẹ̀ gbólóhùn tuntun. Bí a ṣe lè lo D ńlá àti D kékeré, òun nìyí. Ẹ ṣé púpọ̀. Bí ẹ ti ń gbọ́ ètò yìí, ẹ máa bá wa tàn káàkiri orí àwọn ìkànnì wa kí ẹ sì máa sọ̀rọ̀ lórí àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí à ń ṣe yìí. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká jọ gbé èdè Yorùbá lárugẹ.